lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni asale yi mo gbadura Olorun anu Olorun iyanu Olorun ibukun o ma be owo loruko Jesu amen wa rowo Olorun amen wa ri iyanu amen ogo e ajade amen irawore atan amen wa ri mu amen be ni yori amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan Baka losi si do Christ, Odi church. Olorun Mustafa joko si be tunche. Ninu ya do atadua 50 days fasting and prayer. Alaṣe fun apostle SMO Mustafa JP. Baba se bi oba lododun yen. Ti 2021. Gbogbo alaṣe yori eni ni Jesu. Kepe o ye je lo gbadura. Lati ojo Sunday, 17th January. The Sunday, 21st March. Ni Jesu yo ti kanele emi ase ti lori o. Agbara ase yori power of success. Ni akuri ni ajo awe atadu ati 2021 yi. Orere gbogbo to soro se fun o. Afẹ ti pese. Iwa laye agbara Olorun to fun ninu aye apostle SMO Mustafa Raba Olorun to pa ni pa ati agbara eyin ni Olorun ti o yi pada ko de se to dabi yin be ni iru Olorun si iru eda lo wa amo Olorun ko si iru re ko se ta le fi we Olorun alagbara ni oun lo da aye oun lo da oun oda igi oda ile oda omi oda ranko oda niyan oda ja oda tegun gbogbo ti eniyan ni lo pata ni Olorun da ah ko so ba bi yin Eyin ni Olorun agbeyinga fun owo agbara yin ati ise iyanu yin e te nfi han loju gbogbo eniyan loruko Jesu Oluwa ba ope wa amen mo jade bi asale yi si gbogbo eniyan to gbagbo mo so fun o pe 2021 loruko Jesu o ma asase yori amen ah iku ni dogo re duro amen gbo mi dada to ba wa ni po aisan lowo lowo bi mo se nsoro iwo gbagbo ninu aisan yen loruko Jesu wa san amen mo ni wa san amen okay ma fe ko so ile tele mi ko de gbagbo lori e pe emi ki yo ku emi ki yo ku bi ko se yiye bi ko se yiye emi o si ma royin se Oluwa emi o si ma royin se Oluwa ni oruko Oluwa to da aye ati orun o ni ku ko jiji amen oko re o ni ku amen aya re o ni ku amen omo re o ni ku amen bo mi dada iku o kan gun si alaisan bene ko gbogbo tin si o lagu ara yen ko tumo se pe o ma ku rara olorun si fe se nkan la ninu aye e amu lati gbagbo ni asale nkan meji ni mo muto wa ma de fe ko fara balẹ lati gba ase mejeji sinu aye re tori pe ojo ola re o gbodo dara ni oruko Jesu ogun aye o ne bori e amen akoko e ja lo wo ewo mi mo mo wa ninu iwe awon oba keji ni ori ogun a bere ni ese ikini enti gbogbo eyan ti ro pe iku ni oro e kan koda o to gbohun Oluwa ni pe se lo hun oku be ni ko si yan so pe ko ku Olorun papa yo mo fe ko gbo itranye bo wa no wa won ba keji that is second king chapter 20 verse 1 e ba me kaso waju yes ni ajo won ni aha ni Ezekiah si aisan de oju iku Ezekiah bibeli wi pe o se aisan doju iku elomiran to ba ti aisan die you are ma ronu iku ma ronu iku o ma ronu iku o be ni ma gbagbe iwo Isaiah o je ko ye wa ni chapter 66 pe awon to ku ni 100 odun won ku re werewe so iku o le yan o je ojo re ma gun ojo re ma dagba
fọkan balẹ ko de gbagbo ninu olorun mo so fun o pe iku kiku ko ni ne pa lori e amen o saisan doju iku so gbo wa to yika won ti gbagbo pe ah ele ni ma yan ma baku yes Isaiah woli olorun alaye tomode tagba lo mo pe Isaiah pe woli ni yes omo amosi si to wa omo amosi o to wa o si wi fun pe bayi ni oluwa wi ti Isaiah ba soro pe oluwa wi enikankan o need ati doubt to e tori pe o wa lara awon major prophet ti bibeli to fi die mole be ni is one of the major prophets to wa ninu iwe mimo so ta ba gbo pe bayi loluwa wi latenu major prophet e ti mo pe enu oluwa en lo ti so yes pale ile re mo nitori iwo ku so woli yen fi da loju 100% bi pe o ma ku sipo esan yen ni yes iwo ki yo siye nigba na ni o yi oju re pada si ogiri se ri ngba to jise o ti mo pe iranse olorun lo wa ba o soro ki so olorun iranse olorun lo wa je ise ko gbo ohun ko gbo ohun oluwa ko riran ko mo boya oluwa soro bo oluwa soro legbere ko gbo tori pe a o la ni eti gbogbo eyan ko la si ni eti iran awon kan ni won si ni eti lati gbo ohun oluwa awon kan la si roju lati riran awon eyan kan ni kodi awon kan wa ta fun ni ala awon kan nbe ti won o lala won o riran won gbo ohun won de ma lo gunduku sibe iyan oni ko lohun o pa won be ni olohun ma ni o le ki oko yin lakoko to ni pe ise re ga o de ye niyan o ye niyan afi en to ba fi han fun be ni ma ye o ti bo ohun woli pe ohun o ku ni koko ju si woli o fu woli yen le ko ma lo nti e se bo wa jise fun ni o wa se kini o wa koju si gana e kawe yen o si gbadura si oluwa wi pe o wa gbadura si oluwa toran woli Isaiah o gbadura si olohun yen pe emi be oluwa ranti nisisiyi bi emi ti rin ni waju re awon kan to lagbara be ni o awon kan to ni agbara ranti nisisiyi se bi mo se rin ni waju re se iku lo kan ta ba pe ise oluwa mo wa nbe nibi gbogbo ti ta ba se ise oluwa mo wa nbe ba fe na wo ise oluwa mo wa nbe ida mewa mo wa nbe ore mi mo wa nbe awon osa mo pa won run emi ni se n to wa ye ko fi sunday yes ninu otito ati ninu aya pipe ninu otito o ba olorun re rin ni otito ni gbogbo ona ati aya pipe yes ti mo si se yi ti o dara ni oju re ese kaya si soku gidigidi nigba na lo wa soku pere omi to gbona jade loju e pe ah so nigba to ti wa si se debi ola to ti se debi ola to ti wa ni ipo oba to ti sakitiyan ti ilu ti wa dara si akoko ilu e ko ku yes o si se ki Isaiah ki o to jade si agbala afin se mo pe ko gbo won oluwa so tun wa ba soro ko gbo oluwa to para lo ba woli iyen se nso kale si agbala afin ko ti idele re yes ni oro oluwa to wa wi pe o tun wa gbo oluwa pe tun pada o ya pada lo be Isaiah ki o si wi fun Isaiah ko to be Isaiah wi pe olori awon eniyan mi pe ayo bayi ni oluwa olorun David baba re wi pe oluwa olorun David re o ti tun soro o wi pe emi ti gba adura re to ra adura to gba to soko mo ti gbo yes emi si ti ri omi je re emi si ti ri omi je re yesi emi o wo san gbami ta lo wa nbe to ba gbo mi emi o mo fa ti nbe lara re mi o mogun ti won fi ja o mi mo ti o ta nlo lati lodi si o ti iwo ba gbagbo loruko Jesu o ma sanu aisan yen amen aisan yen ba kuro lara e amen aisan yen ba faye e sile amen aisan yen ba faye omo e sile amen o ba faye oko e sile amen o ba faye aya e sile amen aisan yen ba faye e sile amen o ba dominera amen o ni owo wosan kuro lo aisan re yes ni joketa iwo gogele si ile oluwa iwo to ba ti joketa ara re o ti ya patapata
o wa goke lo se le oluwa yes emi o si bu odun me do kun kun ojo re igba to ba fara han ninu oluwa ba wa fi good 15 years ba wa fi ko ojo ori re for ka e bale for that 50 years ogun e ba ja ara e ba san orun e ba ran ojo e ba ran iji ba ja o le ku for 50 years that is good as others. Yes. Emi o si gba o. Emi o si gba o. Ati ilu yi. Ati gbogbo ilu yi. Lowo ba Syria. Lowo ba Syria. Emi o si da gbogbo ilu yi. E wa wo awon ileri to wa tele. E wo awon ileri to wa tele. So foka e bale. O le ku iku kankan. Mo beru nipa to fe sun yi. O ti ro pe ah oru de to bi o. O le ku. Angeli Olorun o ma ba o pade. O ma wo osan. A ma ra awon angeli lati orun wa. Wa de sokale. Wa yoka wa de wosan o fa ti nbe lara are yen ti eru nba o to ro pe yo pa o ko le pa o rara o ko le pa o iwo ki yo ku bi ko se yiye ki iwo ko le royese oluwa o ni ku si do condition to wa yen elomiran o ti ro pe abi ko lo para o to ba para iwo lo lusiju so mo para e rara fokan e bale oro e ki se ku lo kan loruko Jesu mo gbadura Olorun to da aye ati orun o ma ara abusi ore loruko Jesu amen iwo ki yo ku amen bi ko se yiye amen o de ro yin se oluwa amen be lo ma ri amen ba orun adi omo amen o mo po ti gba pe o ni ku bayi ma yo ni o kan aya re ma yo wa gbo o ja mo pe awon eto kan nbe ti o ha be ni te to ba ha eyan mo ngba pada ni eyan mo claim we ni opolopo eda eniyan ni satani ti ku akolo to po ni odun to koja be ni eyi ti covid-19 ko lo o wa nbe e ti SARS ko lo o wa nbe awon ikolo re e ti po daju ko lo o wa nbe tawo mi oko ti ko lo o wa nbe o lati gba pada ni odun celebration la wa yi iwo gba gbo pelu oro olorun awon kan wa tan gba oro olorun gbo latenu woli bo ba gbagbo pelu mi mo so fun o pe ni odun yi aye a ni tumo amen loruko oluwa aye a ni tumo amen a fe claim awon kan ti o sonu ni ojo kan ni igbati awon mo israeli won wa ni igbeko won wa ni oko eru won ti je won niya fun opolopo odun amon lekan olorun gbe woli dide fun won woli yen dide aporuko re ni mose olodide fun igbala won isi agbara sele ni egypt ah olorun fi si ami han o fi se iyanu han ni egypt koda gbogbo mi won nigba kan o di eje patapata nigba kan opolopo ilu won nigba kan esin oko ilu won awon ruru be ni awon gba kan wa esu gbogbo awon oko won o de je tan patapata oniruru isi ami ati iyanu ni won fi han ni ni egypt gbogbo awon israeli ti mo pe looto olorun be pelu awon ah ni igbati si agbara ma sele patapata awon angeli kan wa tan pe na angeli apanirun o ni mo se pe ni ojo na o ni bi ti se ma lede ka won woli ko to le pe awon woli awon major prophet ni won fun ni awon angeli won yen mo se mo o wa lara awon major prophet to wa ninu bibeli o lo pe awon angeli yen isi agbara sele ni ile egypt o si mi ti ah ojo yan lagbara bibeli wi pe iru ariwo be ko sele ni egypt re ah be ni leyin re iru o tun sele mo bi iwo ba gbagbo mo so fun loni ati loni gbogbo agbara tin de o lamu ni ojo ona to ju ala re loruko jesu orun ma pa won run amen orun ma pa won run amen leyin segun gbogbo awon eto won to wa lowo awon mo egypt mose ni won gba ibo ni mo ti ri e ja wo iwe mimo o wa nu we exodus ni ori kejila ni ese ikenede ni ogoji exodus chapter 12 and verse 36 e ba mi kajade oluwa si fun awon eniyan na ni oju rere oluwa si fun awon eniyan so mo tan pe loju rere sa oluwa fura re lo mo fun eniyan o ni bi ti woni ma ba oro de lori eniyan tile ko yen ma si patapata oluwa de fun won ni oju rere yes ni oju awon ara egypt ni oju awon ara egypt be ni won si fun won ni ohun ti won bere ohun gbogbo ti won bere patapata ni won rigba be ni ise woli wa laarin yen iyen o se lasan bo so fun pe o ya lo bere to wuye iparo aso awon kan debe won bere fun iparo aso awon kan debe won bere fun wura awon kan debe won bere fun oniruuru awon kan ti won fe bẹ́ẹ̀ni wọ́n dẹ̀ fún wọn yẹ́sì kò tán. Wọ́n sì kó ẹrù àwọn ará egypt. Wọ́n dẹ̀ kó ẹrù àwọn ará egypt gbogbo tẹ́lẹ̀ wọ́n ti ń kó jọ for many years wọ́n dẹ̀ release ẹ̀
fun awon omo Israel won de gba patapata nipa ojurere nitori na a ma gbadura nipa ojurere ni asale to ba di ola ise woli ma to leyin ta ma lo ninu program ni ola o ma ni agbara o ma ni agbara to se ise woli ki se gbogbo awon kan won ye ni o ma sele nigba gbogbo ti olorun ba ti ru woli soke lati se awon to ba grapple time yen ah won body yen tori pe ami yen ma wa ni ara won titi di one ami yen si wa lara awon omo Israel tori pe owo olorun ni agbara re ni o wa ni iran de iran loruko Jesu mo gbadura owo olorun ati agbara re o ma gba eto re fun o amen gbogbo eto ti won ti gba lowo e ni last year eti ensat gba lowo e eti confinity gba lowo e eti ogun idile gba lowo e tota ikoko gba lowo e temi okun gba lowo e ti ore gba lowo e ti ebi gba lowo e ti ara gba lowo e ti oko gba lowo e ti aya gba lowo e loruko Jesu wa gba pada amen mo ni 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 wa gba pada ah ah kan ba da ikolo eyan pada ise lama ni to ba ka Psalm 126 o ma mo pe ta ba da ikolo eniyan pada ah eyan ma da be abi te mo nlala ni abi mo riran eni awon kan wa won ti lokon gba kan ri won ni oko mo bo re en to ni leti o de ni le mo be ni ah ti aye ba ko lu eniyan ogun mo ni ja o ta ba ko lu eniyan are to ni ile to lo ti bi mefa o de ta merin lara ile re o de ku meji pere be ni la aye mo aso yi ti eniyan ba ko lu eniyan aso elomiran aso de ni yepere so gbogbo awa kolo yen tolorun ba wa da pada ah iteyan yi pada won record ti Job nigba tolorun da ko lu e pada ah o wa da be ti lala ni e je ka wo Psalm 126 yen e ka se kini fun mi ki nbo do wi nigba ti oluwa mu ikolo si o ni pada nigba ti oluwa mu ikolo si o ni pada awa de bi eni ti lala so kan bi je pe si o ni ile Israel won ti ku akolo won lo sugbon nigba tolorun mu pada o da be pe won lala sa wa ni aba wa ko yes nigba na ni anu wa ku fun erin nigba na le nu wa ku fun erin ati awa wa ko rin o gbodo ko ni tuntun ni odun yi odun celebration leleyi mura lola jajo pade lola adura ola ma ni agbara kan sise wuli ni o gbodo ri oju rere mo mi de mi fi sere iru awon to ba gbagbo itan won gbodo yi pada mo duro bi wuli olorun alaye mo so tele taye e bi iwo ba gbagbo iran ayo ma se mo lara le ko oju rere o ma si fun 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 o ma kan o pe lati lu oba o ni daddy o ni ah o ni asadura n gba bayi o ni ah ohun ti mo ti wa ti pe ti pe ti pe ti pe o pe te ti ni ki n pe yi ti mi o pe ase emi mo fire emi dola mo pe laarin ose kan itan mi yi pada ki lo n pe ti akolo ba je ta ba da pada fun eniyan itan yen ma yi pada ni e gba mi gbogbo eniyan mo duro bi woli olorun alaye mo so tele saye e ni oruko Jesu le ko ojure o ma si fun o amen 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 o adura amen Jesu oluwa wa amen ma ko ile ni mo wa mo go kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ehn gbogbo eda to gbo mi to de gbagbo pelu mi ti o ba ra mi se ti won ba je ko ra mi se loruko Jesu orun wu osan amen ninu ara ninu emi gbogbo bi ti o tin sesa loruko Jesu orun wu osan amen ti o ba gbagbo ti o ba le sami mo gbadura mo kepe olorun baba se bi oba gbogbo bi ti o tin sesa ninu ara ninu emi loruko Jesu orun wu osan amen iwe Jeremiah chapter 17 verse 14 oni wu mi san emi o si san gba mi la emi o si gba la loruko Jesu orun wu osan amen sare kore pelu mi pe awon ileri ojo to ti pe oluwa muse awon ileri ojo to ti pe oluwa muse kara yele re ware ka lara mi o awon ileri ojo to ti pe oluwa muse o gbadura loruko Jesu ileri ti olorun ba da ni oju ala re loruko Jesu ora ko wa si muse amen ni rere ora ko wa si muse amen ti o ba le sami meje to lagbara pelu fo
fò sókè mo gbàdúrà mo gba ẹ̀dá tó ń sá ìsàn ọ̀run wú ọ̀sán amen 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 lórúkọ jésù agbára tí mo nílò tí mo fi borí ọ̀tá mi ìdílé ìṣẹ́gun tí mo nílò tí mo fi gbójú ọ̀tá mi jẹ ìwọ ṣálá lágbára o tó borí ohun tó dẹ kógun run fagbára rẹ hàn lórí mi kí n dẹ ṣe bí. ọlọ́run alágbára ńlá ìyanu tí ò yí padà gbogbo ẹni bá gbàgbọ́ rí àmì ṣe lẹ́kùn àánú yẹn sí. amen ojú ere dé. amen ọ̀run ti fi fún ọ. amen lọ́dọ̀ ọkùnrin lọ́dọ̀ obìnrin lọ́dọ̀ ọmọdé lọ́dọ̀ àgbà lórúkọ jésù ti nasariti lẹkùn ojú rere ó sì sílẹ fún ọ. amen wá sí ọ lóore. amen wá sí ọ láàánú. amen wá sí ọ lóore. amen wá sí ọ láàánú. amen wá sí ọ lóore. amen wá sí ọ láàánú. amen ìtẹ̀rẹ̀ ayí padà. amen ìtẹ̀rẹ̀ ayí padà. amen ìtẹ̀rẹ̀ máa yí padà. amen wà á dẹ̀ ṣe bí ọba. amen jésù olúwa wa. amen lórúkọ jésù wà á rí àánú gbà. amen program àárọ̀ ọ̀la ó ṣe pàtàkì já pàdé àkànṣe iṣẹ́ wòlíì ọwọ́ àǹbẹ̀ iṣẹ́ ojú rere àníṣẹ́ 2021 wọ́n gbọ́dọ̀ celebrate ẹ̀ ìwọ ni kò múra kájọ di àmúrè kájọ gbàdúrà ibikíbi tọ́ba ti ń bọ̀ láti ìbàdàn èjúwe fún ọ tọ́ba ń bọ̀ láti challenge àbó ń bọ̀ láti èkó ò ń bọ̀ láti abẹ́kúta máa bọ̀ ní ọ̀nà ìwó road dúró ní ọ̀rẹ́ méjì àgúgù sọ pé òun lọ chọ́ọ̀chì bàbá ṣe bí ọba tó bá ń gbọ́ mi láti ìwò ò ń gbọ́ mi láti saki ò ń gbọ́ mi láti ògbómọ̀ṣọ́ ò ń gbọ́ mi láti ọ̀yọ́ ò ń gbọ́ mi láti ọ̀sun máa bọ̀ ní junction airport yẹn níwájú nàìjíríà bíorì sọ pé òun lọ chọ́ọ̀chì bàbá ṣe bí ọba wọ́n á lìdí ẹ̀ wábẹ̀ lórúkọ jésù wà á rí àánú gbà. amen mo ló máa rí àánú gbà. amen mo ní wà á rí àánú gbà. amen mo ní wà á rí àánú gbà. amen mo máa gbàdúrà sí àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn àmọ́ sáré kọ nọ́mbà sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àbí ìbéèrè 070-4178-0219 send the message sórí eléyìí 080-820-8888 lórúkọ jésù wà á rí àánú gbà. amen bí ọlọ́run bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí láti sọpọ́ọ̀tì iṣẹ́ ìránṣẹ́ yìí ìdámẹ́wàá rẹ àbí òfẹ́ san rẹ kọ nọ́mbà sílẹ̀ 303267-0285 agbe mustapha solomon moses jáde ní fourth bank lórúkọ jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. amen bó o ṣe ń fúrúgbìn rẹ yìí lórúkọ jésù wà á rí ìbùkún ńlá. amen wà á rí ìbùkún ńlá. amen wà á rí ìbùkún ńlá. amen ọlọ́run á bùkún fún ọ. amen ọlọ́run á ràn ọ́ lọ́wọ́. amen ọlọ́run á ràn ọ́ lọ́wọ́. amen àti tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti tó ti ṣe tẹ́lẹ̀ lórúkọ jésù wà á kórè ayọ̀. amen lórúkọ olúwa wà á kórè ayọ̀. amen ọlọ́run á dé fún ìrànlọ́wọ́ rẹ yóò dẹ̀ dára fún ọ. amen jésù olúwa wa. amen àkànṣe iṣẹ́ wòlíì tá a lò lọ́la nígbà tó bá dé program wàá máa gbọ bó mọ nǹkan kan tó dájú ẹni tó pè mí lórúkọ jésù ó máa pè ọ lérè. amen mo ló máa pè ọ lérè. amen ọdún ẹ máa pè ọ. amen. tí ọba ń lo bí àpẹẹrẹ ìgbàgbọ́ ẹ̀jẹ̀ jésù kò yà á sí mímọ́ nígbà ọlọ́run kò wọnú ẹ̀ ìyanu kò máa ṣẹlẹ̀ gba ìyanu rẹ̀ gba ìyanu rẹ̀ gba ìyanu bóyá gba bóyá gba bóyá gba bóyá gba gba ìyanu gba ìyanu bóyá gba ìyanu bóyá gba ìyanu bóyá gba ìyanu. ẹ̀kún ojú rẹ̀ àti àánú ó yà kó sí fún ọ wàá rọwọ́ ọlọ́run wàá rí ìyanu àbùdájú wàá sọ̀láyọ̀ wàá jí ìṣẹ́gun gbogbo òní jà ọ́ orí òní gbàwọ̀dì ọ̀tá òní mú ọ gbogbo àdáwọlé ayọrísí rere wọ́n máa yọrísí rere wọ́n máa yọrísí rere lónìí ọjọ́ ìṣẹ́gun wàá rí ìṣẹ́gun wọ́n láti ọgbà yí ọ ẹ̀kún àánú sí fún ọ ẹtí ẹ̀tọ́ rẹ wà lọ́wọ́ ẹ ọlọ́run afọ tó ka ya ẹ wọ́n máa gba ẹ̀tọ́ ẹ fún ọ máa kọ́ lẹ́rìn ayọ̀ ìwé àdùn ayọ̀ akún wò ó ire tó bẹ̀ ó máa tẹ̀ ọ lọ́wọ́ bẹ́ẹ̀ ni yóò rí wà á dẹ̀ ṣe bí ọba jésù olúwa wa ìgbàgbọ́
lo ma fi wi pe emi gogo le ri po wa ka lo si si do Christ odi church olorun mustafa joko si be tun se ninu ri adu atadua 50 days fasting prayer apalase fun apostle SMO Mustafa JP baba se bi oba lododun ye ti 2021 gogo alase yori e ni Jesu ka pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January the Sunday 21st March the Jesus you ti kanale mi ase ti lori o agbara se yori power of success ni akoye ri ajo awe atadua ti 2021 yi o rere gogo to so Ti won lo le bi bere fun Olorun se bi oba.